Alright, ladies and gentlemen, where you jamole mi ti ayen eyan mi emi ni jigbin oro bi ati apun arupa ta orin bi eni rugba ose eni kuro ati ro eni gun ana gbadja mi o le fa igun kin fa ite kin ba won ko kebe kebe. Let's watch this video. Agogo asanu aye agogo gbalanu njo mo gbohun eyan gidi tara mi tu sa oloyinbo were mo ba mi so jamole mo yin lo ba bo eran pe mi kilo de to fi n pe yin e farabalẹ ma binu e calm down kilo de to fi n pe yin lover boy yen lo fa yen lo fa. Aso ko ni de o ni de lati bere gbogbo mi ni lati bere. Okay omo bo ni ilu wo le ti wa abekuta ni mi ya mi le fowo si juwe le baba mi na so sere ni se mo le bere awon ibere kan abi meji lowo yin e mo gbo mo gbo. Okay ani pe e wa ni anfani pe kon fi ojo wakati kan kan kun wakati teyin ma ma lo lojumo pe if you have an I'm sorry for all of you. Chara ni ko dopo ko da si e ma bere ma omode nwo wa ki le beta bi ro be se ro po rire ni orire ni ki lo si e olodun se mistake da wa ni ko ma tele we pa ma yawere to bayi omo iya mi kuro lori ejare orire ni. Okay lover boy ibere mi keji ni pe ka ni e lanfani pe e fe da nkan kan les aye pe won daru ko nkan yi o oruko mi ni kan da tele pe mi mo da les aye ki le ma da le iwowo ni eskele bebe ti o le bebe as in ki eni nkan kan lati introduce nkan pe o ki le fe over nle aye yin nkan kan na la jo so ka ma wo nkan kan ko ni kaluku ma rin ni wowo tori nkan ta elomi ngbe sabi aso a o lagbara gan ni o. You people you are fearing oka homu e be fun wa opportunity ati ma ri nkan ti o wa labe aso everybody kiri be ni e je ma binu se e le prove pelu wa bi si bawo wa e pe ke bora yin si wo ni oni to ba je pe e je ko si fun mi lanfani na a ti fun yin lagbara kan pe ke invent ko ke so nkan kan le ba mo fe fa gbo ni ori e bu e fe mu gbo ba wa gbo e sa e wo bi e wo moto ten wo lo kan e wo be e wo gbo lo ba yen street e wo gbo lo so e lo fe mi emi na wo gbo lo gbogbo ala ti ya were